Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí àánú rẹ̀ dúró. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo fi ìyìn fún bàbá tó mọ ìbẹ̀rẹ̀ mi. Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá, mo fi ìyìn fún kábíyèsí rẹ̀ Ọlọ́run ayérayé o. Kábíyèsí rẹ̀ arúgbó ìgbàanì. Ó fòye ọpẹ́ fún ọba tó lè so ohun gbogbo nínú ohun gbogbo. Kábíyèsí arúgbó ọjọ́, agbógbó tó kọjá ugbó, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀, àṣẹ nínú àṣẹ, àjíǹde àtìyè, ọba tá a lè pa tó yọ̀ǹda ẹ̀mí ara rẹ̀, ọba tó ń fi ara rẹ̀ sílẹ̀, ọba tá a lè gbé kọ́gi tó fi ara rẹ̀ kọ́gi, ọba tó wúwo ju irin lọ, ọba tó wúwo ju ayé, ọba tó dá ènìyàn tí ayé ń gbé nínú rẹ̀, ọba tó ń jẹ́ èmi ni, ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ jáde nínú ọ̀rọ̀ tó ń gbé ní ọ̀rọ̀ fọhùn ọ̀rọ̀ jáde, ọba tí ń jẹ́ kàyéfì, àpáta wàrà, ọba tó fi ọ̀rọ̀ wọnú àpáta tó yí kó lẹ́nu ọ̀nà ara rẹ̀, ọba tí ń ṣiṣẹ́ àrà, adára tán, ọba tó dára, ọba tí ń fi àrà dá àrà lẹ́nu. Kábíyèsí Ẹlẹ́dùmarè, gbogbo tó ju gbogbo ayé lọ, arúgbó ọjọ́ tó dàgbà ju àwọn àgbà ayé lọ. Bàbá mi o, mo ṣe kábíyèsí o f'Ẹlẹ́dùmarè, ọba tó ju gbogbo ọba ayé lọ, ààrẹ àgbà tí ń pàṣẹ fún wa, ààrẹ gbogbo ayé. Tó ìwọ ni ọba ọ̀rọ̀ tí ń gbénú ọ̀run fọhùn nínú ayé, ọ̀rọ̀ tí ń gbénú ọmọdé sọ̀rọ̀ ságbàlagbà, ọ̀rọ̀ tó ti ná àgbàlagbà sọ̀rọ̀ bí ọmọdé, ọ̀rọ̀ tó jáde nínú èèyàn tó jẹ́ èèyàn lọ. Mo ṣe kábíyèsí f'Ẹlẹ́dùmarè. Mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ òní o. Ojúmọ́ ire náà ni, iṣẹ́ ayọ̀ ló máa bá jẹ́ fún gbogbo wa. Ẹ̀yin tẹ́ lọ síbi iṣẹ́ lọ́wọ́, lórúkọ Jésù iṣẹ́ òní di ìṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ilé òní lé yín bẹ́ẹ̀ ni ọ̀nà nínú ẹ̀yin ẹ̀ ò ní dààmú, ẹ̀ ò ní mọ ìkorò, ẹ̀ ò ní mọ ìnira, ọfà ayé, ọfà ọ̀tá, ọfà ìka ènìyàn kò ní bà yín o. Tó agbára àjíǹde rẹ̀ èyí tí ó rìn kọjá nínú oṣù yìí gẹ́gẹ́ bí àkókò oṣù kẹrin tá a máa ń ṣe àyájọ́ àjíǹde. Agbára àjíǹde rẹ̀ òun náà ni mo fi sọ̀rọ̀ lónìí pé tó yóò ṣiṣẹ́ fún ọ, yóò ṣiṣẹ́ fún mi. Ohun gbogbo tó ti kú nínú ayé mi àti agbára àjíǹde Jésù yóò ṣe kiri, yóò jí dìde. That joy that is dead, that peace in your marriage, that peace in your home, that peace in your journey, that blessing, that progress, everything that is dead in your life shall come alive in the mighty name of Jesus. They shall receive new life in the name of Jesus. All your good dreams that you had for long and it seemed they are dead, they are all going to be revived by the authority in the restoration of our Lord Jesus Christ. Má gbàgbé o, Bíbélì pé aṣọ ìlẹ̀kẹ̀ tẹ́ḿpìlì fàya àbórí, ó ní ohun káàdì mọ̀zúkàpá mádẹ́tùà, ọba tó fira rẹ̀ kọ́gi tí a lè pa, kò sẹ́ni tó lè gba ẹ̀mí lẹ́nu rẹ̀, òun fúnra rẹ̀ ló yọ̀ǹda ẹ̀mí ara rẹ̀. Àbórí ó wọnú ibojì, ìsà òkú sì mìtìtì, ó ní àwọn òkú nínú Jésù sì jíǹde. Àbórí agbára jíǹde yẹn, gbogbo tó ti kú, ilé ọmọ tání kò lè gbọ́mọ dúró yẹn, ilé ọmọ yẹn ó máa di tuntun. Go back to the doctor. Once you believe that womb that they said is having problem, I am telling you by the authority in the name of Jesus, that womb is renewed now. Go back and you will see that you will carry your own baby in the name of Jesus. Má rọra rẹ pín o, gbogbo tó ti lọ déédéé tẹ́lẹ̀, tó dàbí pé kò lọ déédéé mọ́ yẹn, ẹ̀yin mọ́mí dáàdì,
everything that seemed going well before, and right now you are facing a lot of difficulties and challenges, and things are not going well anymore. You are being frustrated and you are having depression, you are tired. Here today, I am sent to you. Do not let any depression take your life away on time. Don't allow anything to give you untimely death. You are going to rise again. The Bible says, even if I fall 7 times, I will rise again. Hear me carefully. You will rise again. It is the word of God who created you and I. He said, before you are formed in your mother's womb, he knows you, he identifies you, he calls you by name. So he will never let you die in that situation. He will never let you fall and remain down. Hear me. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè yìí, àbólẹ̀èdè míì tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá, káàkiri orí afẹ́fẹ́, gbogbo ibi tí ìkan ti dàrú mọ́ yín lọ́wọ́, tó ti dàrú mọ́ yín lójú, tó ti ń tò tí ó dàbí pé kò tò mọ́, gbogbo ẹ̀ pátá ló máa ní àtúnṣe lórúkọ Jésù. It shall be well with you in the name of Jesus. Yes, ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa, Kristẹni Ìgbàanì, Kristẹni Ìgbàanì. Ó tún ti dóde Kristẹni Ìgbàanì ni ètò tí gbogbo ayé ń fẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ. Ọ̀rọ̀ Ọlọ́run náà là ń sọ níbẹ̀. A fi síra wa létí ni a fẹ́ para wa padà sínú ọ̀rọ̀ Olúwa. Ẹ̀mí mímọ́ là ń fẹ́ bí ti gba àwọn ayé Babalọ́lá. Lórí ètò yìí náà láti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ó mú ìrètí padà bí ti gbani. Lórí ètò yìí náà ni Ọlọ́run ti máa tú àṣírí àwọn afi ọ̀rọ̀ Ọlọ́run tán ni. Àwọn èké nínú àwọn ọmọ Ọlọ́run. Ṣé a máa gbàgbé pé Kọ́ríńtì sọ pé Sátánì ó ṣe kí ni ó farahàn bí áńgẹ́lì bí ẹni ìmọ́lẹ̀. Ó ní mélòó àwọn òṣìṣẹ́ rẹ̀. Ó ní àwọn náà farahàn bí ẹni pípé like righteous ministers of God. Abẹ́rẹ́ they appear in form of righteous ministers of God. Gbọ́mi lórí ètò yìí Kristẹni Ìgbàanì ìgbé ayé àwọn bàbá wa nígbàanì ìgbé ayé wo náà gbé àwọn apostle irú ikú wo náà kú. I read something on Facebook and the person posted there the death the apostle experienced, how they died, how they ended their journey, and how are we preparing for our own heads. Do we want to face what they face, or do we even prepare to face such a thing? Ṣé bá sọ̀rọ̀ táyé fẹ́ gbọ́ ni kì í ṣe tí Ọlọ́run fẹ́ ká sọ. A kì í ṣe ọ̀rẹ́ ayé torí a lè bá ayé rẹ níwọ̀n ìgbà tí a bá fẹ́ ṣe ìfẹ́ Elédùmarè. A ò lè bá ayé rẹ ó ní nítòótọ́ ẹ wà nínú ayé ṣùgbọ́n kì í ṣe ti ayé. Tó a bá ti sọ tí ayé fẹ́ gbọ́, ayé ló mọ ọ̀rọ̀ tọ̀lé wa lẹ́yìn. Àwa náà kú bí ayé ṣe ń kú. Ṣùgbọ́n tí a bá ti sọ tí ẹ̀mí mímọ́ fẹ́ ká sọ, ohun tí ẹ̀mí mímọ́ bá dẹ̀ fẹ́ sọ kì í ṣe tí tó mọ tẹ́ ayé lọ́rùn. Ó dàbí ẹni tó fẹ́ márì ni. Abẹ́rẹ́ ni when I want to ẹni tó fẹ́ márì tó ní Olúwa èèyàn pupa ni mo fẹ́. Olúwa èèyàn pupa. Ó ti sọ fọ́lọ́run pé má wulẹ̀ fún mi ní tó fẹ́ o. Bá ń wá èèyàn pupa. Lórúkọ Jésù yóò dá fún ọ. Lórí ètò yìí a máa fi ọ̀rọ̀ Ọlọ́run yíra wa. Ẹni bá fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run ó ti mọ̀ wípé òun rẹ́dì láti yọ̀ǹda ohun tóun nífẹ̀ẹ́ sí. Ó ní even though you are in the world, you are not of the world. So, and there is no relationship between darkness and light. Ó ní kí ni ọmọ Bélíálì ní ṣe pẹ̀lú ọmọ Ọlọ́run. Kò sí ìrẹ̀ kankan tó jọra wọn bẹ̀. Àbó ti gbàgbé ni lórúkọ Jésù Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ yóò sì dára fún wa. Mo kí yín lórí ètò Kristẹni Ìgbàanì lónìí. A tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a ti sọ ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Ó la fẹ́ tẹ̀síwájú lónìí. Ibo ni ohùn Olúwa tá à ń tẹ́tí sí látẹnu àwọn ènìyàn ìránṣẹ́ Ọlọ́run àwọn káàkiri tó ń sọ àsọtẹ́lẹ̀ ohùn tá à ń tẹ́tí sí ibo lóhùn náà ti wà. Ibo ni ohùn yẹn gbé wa dé lónìí. Báyìí l'Olúwa wí, ibo ló gbé ẹ̀yin dé? Ibo ló gbé èmi dé? Olúwa ń sọ̀rọ̀, ìyẹn dá mi lójú pé Olúwa sì ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣé gbogbo ibi tí àwọn tó ti sọ pé Olúwa wí yìí, ṣé Olúwa náà ní sọ̀rọ̀ níbẹ̀? Tó èyí la fẹ́ sọ lónìí. Mo fẹ́ kẹ́ fìkàlẹ̀ sí ní ilé ẹ̀jókòó kí gbogbo á lè kọ́gbọ́n nínú òtí Ọlọ́run mú wá lónìí.
ẹ̀mí máa lọ fẹ́ ṣiṣẹ́ lónìí o èmi kọ́ mo fẹ́ ṣiṣẹ́ Kristiani Ìgbàanì ètò Kristiani Ìgbàanì ẹ̀jẹ̀ ìdókè lọ́hùn tí mo bá wá dé àwa bẹ̀rẹ̀ ní pẹrẹwu yóò dà fún yín. ẹ̀yin Olúwa ẹ̀yin orúkọ Olúwa nítorí tí ó ṣeun nítorí tí àánú rẹ̀ dúró láéláé ẹ kọrin yìí sí Ìyáàfin Yẹ́misí Kọ́láwọlé yìí Keep on Shining nínú CD titun yìí. Olúwa ló lọ́pẹ́, Olúwa ló níyìn, Olúwa ló ní ògo, Olúwa ló lọ́pẹ́, Olúwa ní. Keep on Shining ń gbọ́ ìpè ó gba ìpè kì í ṣàṣàwọ̀ nínú orin ẹ̀mí kí lọ́lọ́run wá fáwọn ọ̀tá ṣe jọ. Ó ti sọ̀tá mi mọ́gi obì, ó ti sọ̀tá mi mọ́gi kòkó, ó dẹ̀ ti ń gbé papọ̀ nínú igbó lọ́dọ̀ ìwìn Olúwa ní. It's now time for the launching of the hot, fantastic debut album release of Keep on Shining Gospel Ministry. Oluwalope. Let's go! Let's go! Ó ṣé Olúwa, arúgbó ọjọ́, àwa foyìn ọ́, bàbá gbọ́ pẹ́ wá. CD yìí ò lè kún láì sálùjò. Keep on Shining kọ fújì o. Ó ní kò sórin tá a lè fi yin bàbá lógo. A ní bàbá kan, òun ló bá wa ṣe, òun ló ṣe yọrí, ó fún wa ní jíjẹ, ó fún wa ní mímu, láì sí Ọlọ́run, kò sóhun tí a ní, kò sóhun tí a jẹ, bí mo ti wá yan lọ́run, àwọn tó dá mi mọ̀ wọ́n wípé mo mẹ́ni tó yan lọ́run yẹn. Olúyẹmísí, keep on shining. H-Town gbogbo yín la pè sí ìfilọ́lẹ̀ CD Yẹ́misí Kọ́láwọlé alias Keep on Shining tí yóò wáyé ní Sátidé ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2018 tàwa yìí ní aago 3 ọ̀sán ní gbọ̀ngàn RCCG Isaac Generation Assembly 10330 Sugar Branch Drive, Houston, Texas 77036. Fún ìrẹ́, ìwọ ló pa wá mọ́ nínú ewu gbogbo. Orí mi sókè Ọlọ́run mi. Orí mi sókè Ọlọ́run mi. Nígbà tí ìṣòro dé tí kò sí olùrànlọ́wọ́ mọ́. Orí mi sókè Ọlọ́run mi. Bàbá. Orí mi sókè Ọlọ́run mi. Orí mi sókè bàbá. Orí mi sókè Ọlọ́run mi. Nígbà tí ìṣòro dé tí kò sí olùrànlọ́wọ́ mọ́. Orí mi sókè Ọlọ́run mi. Orí mi sókè Ọlọ́run mi. Orí mi sókè Ọlọ́run mi. Nígbà tí ìṣòro dé tí kò sí olùrànlọ́wọ́ mọ́. Orí mi sókè Ọlọ́run mi. Bàbá o. Orí mi sókè Ọlọ́run mi. Orí mi sókè bàbá. Orí
káàbọ̀ padà sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì tó lónìí bí mo ti sọ lẹ́kan ohùn Olúwa tá ń tẹ́tí sí báyìí ni Olúwa wí ibo ló bá wa dé ibo ló ń bá wa lọ ibo la ti ń bọ̀ ipa àwo ló ní nígbà tí ó ń jáde ní ayé ìgbà yẹn ẹ má gbàgbé Kristẹni Ìgbàanì lètò yìí láyé ìgbà àwọn bàbá wa àwọn apostle Peter, apostle Paul, apostle John, apostle Stephen, gbogbo àwọn apostle àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n bá ní báyìí l'Olúwa wí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni mà lẹ́sẹ̀kẹsẹ̀ ní sà kò sí ohun tí wọ́n sọ tó jáde tí ò ṣẹ torí ní tó Olúwa wí ni wọ́n sọ yẹn Olúwa wí táwọn ń gbọ́ lónìí níbo ló bá wa dé kìí ṣe pọ́sẹ̀ bẹ̀rẹ̀ ó ti pẹ́ o kí àwa ètò dáyé kódà kí Jésù gẹ́gẹ́ fúnra rẹ̀ tó wáyé ní àwọn ẹ̀mí òkùnkùn náà ti ń sọ̀rọ̀ bí pé Olúwa ní sọ̀rọ̀ ẹ má gbàgbé ẹjẹ́ ìran yìí létí pé ọba Sọ́ọ̀lù òun náà lọ sọ́dọ̀ àwọn abọ́kú sọ̀rọ̀ ó ní kó pe ẹ̀mí Sámúẹ́lì wá òun fẹ́ bá sọ̀rọ̀ ẹ rántí báyìí l'Olúwa wí ohùn tí a tẹ̀lé ohùn èwo nú ẹ̀ Olúwa àwọn ló sọ̀rọ̀ láti inú ohùn yẹn jáde ibo ló gbé wa dé lónìí kí ló ti dá sílẹ̀ nínú ilé kí ló ti dá sílẹ̀ níbi iṣẹ́ rẹ kí ló ti dá sílẹ̀ nínú ayé wa báyìí l'Olúwa wí ohùn tá à ń tẹ̀lé ibo ló gbé wa dé lónìí àwọn apọ́sù méjìlá àti àwọn tí Ọlọ́run ti pàṣẹ wọn gbé dìde àwọn apọ́sù méjìlá àti àwọn tí Ọlọ́run ti pàṣẹ wọn gbé dìde báyìí l'Olúwa wí ohùn Olúwa ibo ló gbé wa dé ibo ní gbé wa rè kí ló ti ṣe nínú ayé wa àwọn apọ́sù yìí tí wọ́n bá ní t'Olúwa sọ lélẹ́yìí ayé àti ọ̀run lè kọjá lọ ọ̀rọ̀ Ọlọ́run kì í kọjá láìṣẹ ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Let's open our Bible to the book of 1 King chapter 22 verse 22. Thou said the Lord is what we are talking about. Where has he gotten us to? What has he caused in your own house, in your own home, in your own ministry, over your own finance and business? What has thou said the Lord? What has prophecy caused? What impact has it had in your own life? What impact has it had in your own life? 1 King chapter 22, I want to read number 22. 1 King 22, number 22. And the Lord said to him, by what means? And he said, I will go out, and I will be a lying spirit in the mouth of all his prophets. I will go out, and I will be a lying spirit in the mouth of all his prophets. Èmi yóò jáde, èmi yóò sì jẹ́ ẹ̀mí ẹ̀tàn lẹ́nu àwọn wòlíì rẹ̀. Àwọn wòlíì mélòó ni wọ́n ní? Irú ẹ̀mí wo lí bá wọn lò? How many prophets do you have? What type of spirit are they operating through? What are the spirit that is operating through them? What type of God is speaking through them? With Lord. When we are talking about thou said the Lord, it is not only our Lord and Savior that is Lord. Hey, even this evil spirit called their master Lord. On earth, the lawyers, they call their judge Lord. Sarah even called Abraham Lord. So there are spirits, there are so many Lord that we can find. If you read it
further, he said, you are to entice him. You are to entice him. Entice him. There are so many prophecies, and now says the Lord, that is to entice you to get what you need from you, to get what you have from you, and go his own way, and leave you the way you are. Àmọye báyìí l'Olúwa wí, tí ó kàn fa ojú rẹ mọ́ra láti gba tó ń bẹ lọ́wọ́ rẹ, yóò sì fi ọ́ lẹ̀ pẹ̀lú kádàrá rẹ. Yóò tún fi ọ́ lẹ̀ bó ṣe wà. Bó ṣe wà tẹ́lẹ̀ náà ló wá tún fi ọ́ sí. Kíróníkù kejì, orí kejìdínlógún, ẹsẹ̀ kọkànlélógún. 2 Chronicle chapter 18 verse 21. 2 Chronicle chapter 18 verse 21. And he said, I will go out and be a lying spirit in the mouth of all his prophets. And he said, you are to entice him. The same thing. Now therefore, behold, the Lord has put a lying spirit in the mouth of all these your prophets. Now therefore, behold, the Lord has put lying spirit in the mouth of all these your prophets. Báyìí l'Olúwa wí, ibo ló ń gbé wa dé, irú báyìí l'Olúwa wí kí là ń lò fún lóde òní. Ẹ̀mí wo ló sọ̀rọ̀ látẹnu wa? Mọ́mí dádì, ẹ̀mí wo ló sọ̀rọ̀ látẹnu wa? Irú ẹ̀mí wo là ń lò lóde òní? Ẹ̀mí wo Olúwa wo ní sọ̀rọ̀? Àmọye iṣẹ́ ẹlòmíì ló ti wálẹ̀ nípasẹ̀ báyìí l'Olúwa wí. Ẹlòmíì ó ti jẹ gbèsè nítorí báyìí l'Olúwa wí. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àwọn tó dúró lórí pẹpẹ tí wọ́n sọ pé báyìí l'Olúwa wí, èèyàn méjìlá kan wà níbí, ó lè fún mi ní $2,000, $10,000, $5,000, $20,000, ó lè fún mi ní $10,000, $20,000, $50,000. Máa bọ̀ wájú, ẹ̀mí Olúwa wí pé kí n gbé ọwọ́ lé ọ kí n ta òróró lé ọ lórí. Ó bá sì máa ṣẹlẹ̀. Mélòó ló ti ṣẹlẹ̀ bá? Mélòó rẹ̀ ló ti ṣẹlẹ̀? Olúwa wo ló tẹnu wọn sọ̀rọ̀ tó kówó rẹ̀ lẹ̀ tán tí ò sí kankan tó ṣẹlẹ̀? Ó tún jẹ gbèsè. Ó tó ti sẹ́kù tọ́jú pamọ́, ó tún pàdánù rẹ̀. Olúwa wí, irú Olúwa wo ló sọ̀rọ̀, ibo ló ń gbé wa lọ, ibo ló gbé wa dé. Ẹ̀mí kan ló yọ̀ǹda ara rẹ̀ lọ́rùn yìí o, tó tọrọ àyè lọ́dọ̀ Olúwa wa pé jẹ́ ń lọ wọ́dọ̀ àwọn wòlíì rẹ̀. O tó fẹ́ gbọ́ ni mo máa tẹnu wọn sọ. Ìtẹ̀bí tí wọ́n náà fẹ́ gbọ́ ni wọ́n sọ fún ọ. Wọ́n ti sọ wípé kì í sọkọ mi, ẹni tó bímọ mẹ́ta fún, tó bímọ mẹ́rin fún, wọ́n wá sọ lónìí pé kì í sọkọ rẹ̀. Tí ìbá sọkọ rẹ̀, á ti ẹ̀gbà pé kì í sọkọ rẹ̀. O lè padà lọ bá Olúwa ní. Olúwa, ìwọ ló sọ pé ẹnikẹ́ni tí a bá ti sọpọ̀ kẹ́nikẹ́ni ọmọ sì yà wọ́n. Ohun tí o nílò nínú ayé arákùnrin yẹn tí ó fi jẹ́ ọkọ mi, Olúwa bá mi dá sínú ẹ̀. O fẹ́ gbàdúrà mọ́, ọ̀lẹ tí ń ṣe wá lóde òní. Tí ìbá tiẹ̀ ń ṣe ọkọ rẹ̀, o ṣe sunkún ti ẹlẹ́dàá ayé àti ọ̀run lọ́rùn. Tán bá ní kì í sọkọ rẹ̀, o ti bímọ mẹ́ta mẹ́rin. Wọ́n wá sọ fún ọ pé kì í sọkọ rẹ̀, Olúwa wí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run. Orin sísà mi kan wà tí bá ti kọrin yẹn, inú mi máa ń dùn ni. A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀. A ò fi ariwo ayọ̀ kí káàbọ̀. Orin kan tó wà tí mo kọ nínú orin mi. Orin ìjọba ọ̀run náà ni. Tó ní nǹkan bá dé, gbogbo iṣẹ́ tèmi àti rẹ̀ jọ ṣe. Ṣá lè dùn níwájú rẹ̀ ròyìn, ṣá lè jíṣẹ́ níwájú rẹ̀. Ọjọ́ ìdájọ́ ń bọ̀, ọjọ́ ìbànújẹ́ o, ọjọ́ ayọ̀ ni o, ọjọ́ ìpayín keke, ọjọ́ ìdájọ́ ń bọ̀ o, ọjọ́ ìbànújẹ́ o, ọjọ́ ayọ̀ ni o, ọjọ́ ìpayín keke,
When that day of judgment come, all this life that we are doing shall be open. Only kò sí ọ̀tá ṣe ń gbàgbọ́ táwọn oníkìyàn ní gbangba. Báyìí l'Olúwa wí, ìbọn ní bá wa lọ, irú Olúwa wí ní tẹnu wa gẹ́ sọ̀rọ̀ àwọn tá ń sọ̀rọ̀ yìí. Kí la ti kọ́, kí la ti dá sílẹ̀ nínú ayé àwọn ènìyàn. Ìránṣẹ́ Ọlọ́run kan, ó ní mo sọ fún lọ́dún kan lọ́hùn. Ìránṣẹ́ Ọlọ́run kan ni mo sọ fún lọ́dún kan lọ́hùn. Mo sọ fún ìránṣẹ́ Ọlọ́run yìí pé mo fẹ́ wá àyè sí ibì kan báyìí. Wọ́n dé ẹ̀mí Ọlọ́run ní kó má bá mi lọ́wọ́ sí àyè tí mo ń wá. Ẹ̀mí Ọlọ́run á ṣe a ní ká má dá sí nǹkan rere. Hello sir, hello ma. Hello daddy, hello mommy. Ṣé ẹ̀mí Olúwa náà ló máa sọ wípé kó wọnú iṣẹ́ ìránṣẹ́ nìkan kó sì dábẹ̀rù? Ṣé ẹ̀mí Olúwa ibo ló ń bá wa lọ, ibo ló ń bá wa dé? Ẹ̀mí Olúwa ló ní pé kí ẹni tó ti bímọ mẹ́ta kó kó lé ọkọ rẹ̀ kó má fẹ́ mọ́ kó lọ fẹ́ lòmíì. Ẹ̀mí Olúwa ló ní kí ẹni tí ń wo ojú Ọlọ́run fún ọmọ kó wá sùn ní ilé rẹ̀ fún ọjọ́ 7 kó bá alájọṣepọ̀ kó sì padà sọ́dọ̀ ọkọ ẹ̀ kó tó bímọ. Ibo lẹ̀mí Olúwa ń bá wa lọ. Sọ ti gbà tó sọ. Ó ní èmi yóò sì jẹ́ àmì ẹ̀tàn nínú àwọn wòlíì rẹ̀. It's going to be a lying spirit in the mouth of his prophet, and it's going to entice. It's not that the only is going to lie, it's going to entice you. Only one of us selling, they entice you to come. You are looking for the fruit of the womb, or you have married, you have 3 children. Now a pastor, a prophet, or a message is coming, saying down, saying the Lord, your wife is no more your wife. Go and marry another wife. Because you know that you already have somebody outside that is enticing you. Kalima Rosia, Ma Kaduka and Daily Homes. Ma Aduti Yaba. You already give birth to 3-4 children, and they are telling you, thou said the Lord, is not your husband. Go and marry another husband. You know that your house is outside. Hey! Oluwawi! Ibo ló ń bọ̀ wá lọ. Mi ò sọ̀rọ̀ nípa àwọn tí ọkọ filẹ̀ tó bájà tó filẹ̀ o. Mi ò sọ̀rọ̀ nípa àwọn tí ìyàwó bájà tó filẹ̀ o. Ìdájọ́ olúkálùkù wa ń bẹ lọ́dọ̀ Elédùmarè, kò sí ìdájọ́ lọ́wọ́ ẹnikẹ́ni, oníkẹ́nikẹ́ni má ṣe dẹ́nikẹ́ni lẹ́jọ́. Ṣùgbọ́n lórí eléyìí à ń sọ̀rọ̀ nípa báyìí l'Olúwa wí. Ibo ló gbé wa dé, kí ló ti ṣe nínú ayé wa, kí ló ti ṣe nínú ilé wa, kí ló ti dá sílẹ̀. Ó ní èmi ó jẹ́ ẹ̀mí ẹ̀tàn, èmi ó sì fa ojú rẹ̀ mọ́ra. Orí ó fa ojú rẹ̀ mọ́ra. It's going to entice you. Wọ́n ti fi ohun dídùn fa ojú rẹ̀ mọ́ra nípa báyìí l'Olúwa wí. Ìwọ náà kò sí ẹ̀mí mímọ́, kò jẹ́ kó o mọ̀ pé Olúwa wo ní sọ̀rọ̀. Àwọn tí gbàgbé tí bẹ́ẹ̀ ni sọ ni, ó ní fi ẹ̀mí dá ẹ̀mí wò. Elijah mo fẹ́ràn rẹ̀ sí kankan mo sọ ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn mo sọ ní ọ̀rọ̀ mi. Pé Elijah mo fẹ́ràn rẹ̀ sí kankan. Elijah ní pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ó sọ fún wa pé eléyìí tí mo sọ ìbí mo sọ o, kì í ṣOlúwa o. Ẹgbọ́n tó sọ nígbà tó wà lórí òkè. Ó ní tí èmi apá ṣe wòlíì Ọlọ́run. Jẹ́ kí iná sọ̀kalẹ̀, kò ní Olúwa sọ wípé kí iná sọ̀kalẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi òjò kò ní rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi ẹ̀gbọ́n sà, ẹ̀gbọ́n mà, kálímù dùyàzìyà. Ibo ni ohùn Olúwa ń gbé wa dé. Kristẹni gbani lètò. Ètò lètò Kristẹni gbani yìí. Ẹ jẹ́ máa mú lẹ́yìn kọ̀ọ̀kan. Ohùn Olúwa ibo ló gbé wa dé lórí ìṣúwó náà rẹ̀. Ìwọ tó ń gbọ́ mi. Olúwa wípé èèyàn méjì, èèyàn mẹ́wàá, èèyàn 100, èèyàn 20 tó lè fún mi ní 50,000, 10,000, 20,000, 1,000. Má bọ̀, wọ́n ta òróró ìdí olórí. Iṣẹ́ báyìí ni òróró fẹ́ ṣe. Ó ti jáde láìmọye ìgbà. Gbogbo tó yẹ kó fi tọ́jú àwọn ẹbí àtàrà àtàwọn ọmọ rẹ̀. Gbogbo tó yẹ kó fi ìdùnnú fi ṣe nǹkan sílé Ọlọ́run, kí inú Ọlọ́run kó lè pe Ọlọ́run níjà pé Olúwa rántí ohun tí mo ṣe. Wọ́n fi ẹ̀tàn, ẹ̀mí ẹ̀tàn bá
báyìí lolúwa wí wọ́n fi gbà lọ́wọ́ rẹ̀. Ẹlòmíì gbogbo tó ní nípamọ́ ló ti kólẹ̀ nítorí báyìí lolúwa wí, ó sì ń jìyà rẹ̀ lọ́wọ́ báyìí. Ẹlòmíì bísínẹ́sì rẹ̀ ti lọlẹ̀, wọ́n ti fi báyìí lolúwa wí gba gbogbo nǹkan ní rẹ̀ tán. Ẹ má gbàgbé o, ìwé Mark orí 5 ẹsẹ̀ 15 ó sọ pé arábìnrin kan ní ìsun ẹ̀jẹ̀ fún ọdún mélòó kan, ẹ ti mọ̀ ó ní ìsun ẹ̀jẹ̀. Bíbélì pé ó sì ti ná ohun tí ó ní tán, ó ti ná ohun gbogbo tó ní tán sọ́dọ̀ àwọn physician, oníṣègùn, àwọn àfáà, àwọn wòlíì, àwọn gbogbo wọn pátápátá kò sí sàn, ó tún burú jáì sí ni. Kristẹni gbalẹ̀ lẹ́tọ̀, ètò lẹ́tọ̀ Kristẹni gbalẹ̀. Kò sọ gbogbo ó ṣeéṣe ká ti gba gbogbo tó ní tán. Ìránṣẹ́bìnrin kan ó ní mental problem, wọ́n lọ gbàdúrà fún, wọ́n bá ní àwọn woman yẹn ní wọ́n máa ta anointing oil fóun ní 5 million. Mo ní anointing oil wọ́n tà fún 5 million kó máa wo ara arábìnrin yẹn sọ. Lọ́ba ra 5 million anointing oil. Wọ́n máa lo anointing oil 5 million yìí, ara arábìnrin yóò máa sàn. Ìgbà tó wá gbé arábìnrin lọ sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run tí kò tiẹ̀ lórúkọ, kò lórúkọ, gbàtẹ́ gbé débẹ̀, ìyẹn gbàdúrà fún ọjọ́ 3. Láàrin ọjọ́ 3 ara ìránṣẹ́bìnrin mọ̀ ìyàwó Jésù mọ̀ gba ògo. Ní arábìnrin yẹn ní ẹ̀sà 5 million tí àwọn kó fún àwọn èyí tí wọ́n ta òróró fáwọn tí ò ṣiṣẹ́ yìí, ṣé àwọn lè lọ gbà á padà? Báyìí lolúwa wí, ìbò ní bá wa lọ, olúwa nìkan rà á, àbí wọ́n ti rà á kò ṣiṣẹ́. Ṣé tó bá dá padà sí olúwa máa jẹ́ kán gba owó wọn padà? Báyìí lolúwa wí, ìbò ló ń gbé wa lọ, ìbò ló gbé wa dé, ìbò ló ń gbé wa rè. Kí ló ti dálẹ̀? Báyìí lolúwa wí, àmọye. Báyìí lolúwa wí láti fi dá ìjọ lẹ̀ káàkiri. Ìjọ pọ̀ nítòótọ́, ipa mélòó ni a ní nínú ayé àwọn ènìyàn? Ipa wo ni ìjọ ní nínú ayé? Báyìí náà lolúwa ti ń sọ o. Báyìí lolúwa wí, kí ló ti dálẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti dàrú. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lórílẹ̀-èdè tí ò yẹ kó sí. Torí pé báyìí lolúwa wí. Olúwa wí máa travel lọ. Ó ti wá travel báyìí, gbogbo tó ní ló ti pàdánù. Sólúwa ló ní kó lọ pàdánù gbogbo tó ní. Àbí ẹ tì í sínú ìrìnàjò ara rẹ̀. Ètò lẹ́tọ̀ Kristẹni ìgbàanì. Ohun tólúwa ń wí, sólúwa ló ń sọ, ìwọ tán sọ sí. Òye èwo ló ní nínú ẹ̀mí? Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé Bíbélì ń kẹ́ a máa fi ẹ̀mí dá ẹ̀mí wò? Ẹ̀mí wo ló ń bẹ nínú tiẹ̀ tó fẹ́ fi dá ẹ̀mí ẹlòmíì wò? Ètò lẹ́tọ̀ Kristẹni ìgbàanì, Kristẹni ìgbàanì lẹ́tọ̀ yìí. Tí n bá ti òkè dé lọ́hùn, a túbọ̀ tẹ̀síwájú lórí ètò yìí, ètò wa Kristẹni ìgbàanì. Báyìí lolúwa wí, ìbò ló gbé wa dé, ìbò ló gbé wa lọ. Ẹ̀jẹ̀ dókè lọ́nà. Adákẹ́dájọ́ òun ló mọ̀ wá o, orí wo wá wọ̀kàn ohun gbogbo tí à ń báyé ṣe. Òun ló dá òjìji mọ́ wa o, ìpilẹ̀ṣẹ̀ ayé wa o, àtòpin rẹ̀ orí gbogbo kọ̀rọ̀.
ti dọ̀tí kò jẹ́ kádùrà ọ̀pọ̀ onígbàgbọ́ ó gbà. Òjìji tẹ́lẹ̀ dáadáa wọn wà ó ń ṣàfihàn ohun ìkọ̀kọ̀ o. Ẹ ò ní lè gbàbọ̀dé fọlọ́run onítọ̀hún àwùlẹ̀ tanra ẹ pa. Ọlọ́run aláwọ̀ pa dákun máa wò. Ọlọ́run máa wò mí pa o. Adákẹ́dájọ́. Adákẹ́dájọ́. Oníkálukú yẹ ṣẹ̀ sí wọn. Tòró ń wò ni o. Tí àgbáyé ṣe. Kò ṣeé ṣe kó má rí wa tí kò lọ́dà òjijì mọ́ wa. Lọ́dà wa. Ìpilẹ̀ṣẹ̀ ayé wa. Ẹni mú orí tó orí yọ. Èèmọ̀ tó wọ̀jọ́ Ọlọ́run tí wá búrẹ́kẹ́ gbogbo ayé di ránṣẹ́ Ọlọ́run. Àtẹni bàbá rán àtẹni ẹbí lédè. Wòlíì ọ̀sán gangan ìyẹn lọ bí ìrẹ̀rẹ̀ orí pẹpẹ dìgbàlẹ̀ egúngún. Àtàláfọ̀ṣẹ́ àtẹlẹ́pẹ́. Ògológò dẹ̀kú tán ní wọ́n ṣàgbára. Ìgbàdí bẹ̀ lábẹ́ kọ́là ọ̀pọ̀ wọn. Àwọn tó gùn jà tán torí kógun ó lè ṣẹ́ tán wọnú ìjọ wa. Ó máa ṣe àràkún láṣọ gbági lògùn tó ń kún ogun abẹ́ orí ìjọ. Kí Jésù tó dé kí ni yóò dá o? Ǹjẹ́ yóò wá bá ìgbàgbọ́ láyé? Adákẹ́dájọ́. Bẹ́ẹ̀ ló béèrè ní Adákẹ́dájọ́. Adákẹ́dájọ́. Omi mọ̀ wọ́n. Tí àgbáyé ṣe. Ó fẹ́rẹ̀ dènà. Lọ́dà òjijì mọ́ wa. Gbogbo ẹ̀ ló mọ̀. Ìpilẹ̀ṣẹ̀ ayé wa. Omi wò wọ́n. Omi wò mí. Omi wò ayé. Ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì. Ó ní mi bàbá mi Òjó Adé kan ló sọ pé wọ́n ń wò wá o, wọ́n ń wò wá o, wọ́n ń wò mí. Àwọn tó ṣẹ́gun ṣáájú wọ́n ń wò wá bí a ti ń jà. Wọ́n ń wò wá o, wọ́n ń wò mí o, wọ́n ń wò wá. Àwọn tó ṣẹ́gun ṣáájú wọ́n ń wò wá bí a ti ń jà. Fada Abraham ń wò wá, bẹ́ẹ̀ sì ni Pétérù ń wò wá. Wòlíì Jeremáyà ń wò wá o, wọ́n ń wò wá bí a ti ń jà. Wọ́n ń wò wá o, wọ́n ń wò mí o, wọ́n ń wò wá. Àwọn tó ṣẹ́gun ṣáájú wọ́n ń wò wá bí a ti ń jà. Bàbá mi Òjó Adé tó wá kọ́ nìkan pé sí ọ̀run tí Pétérù ń lọ láwa náà ń lọ. Sí ọ̀run tí Jóhánù ń lọ láwa náà ń lọ. Sí ọ̀run tí Rébékà ń lọ láwa náà ń lọ. Sí ọ̀run tí Débórà ń lọ láwa náà ń lọ. Sí ọ̀run tí Màríà ń lọ láwa náà ń lọ. Sí ọ̀run kan náà là ń lọ. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí ètò wa Kristẹni Ìgbàanì. Ibo ni ohun tá à ń tẹ́tí sí, ibo ló ń gbé wa dé. Àmọ́yé ìran ló ti gbọ́, àmọ́yé ìran lèmi náà ti gbọ́. Àmọ́yé báyìí lolúwa ti wí. Mo fẹ́ràn àwọn alákọ̀wé tí wòlíì bá ti sọ pé báyìí lolúwa wí, wọn a máa kọ́lẹ̀, wọn a máa retí. Pásítọ̀ Lágbájá sọ pé Olúwa sọ pé, Pásítọ̀ Lágbájá sọ pé Olúwa sọ pé. Wọ́n á kọ sílẹ̀. Ìránṣẹ́ kan, dáàdi mi kan ní Olúwa is not a pastor but he's a child of God. Táwa àràtọ́ Ọlọ́run bá ti lọ síbẹ̀ tá a bá lọ gbàdúrà fún wọn, tá a bá ti sọ tí Olúwa wí, bàbá yìí máa kọ gbogbo ẹ̀ sílẹ̀. Ọjọ́ kan wá lọ síbẹ̀, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Ó ní mo ní question kan o, àwa ní kíni? Ó ní ó bá gbé ìwé jáde. Ó ní oṣù báyìí lọ́jọ́ báyìí tá à ń ṣe ìṣòro bí
nǹkan mẹ́ta ni Olúwa sọ jáde gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ó bá ka mẹ́tẹ̀ẹ̀ta jáde àní agbìyànjú láti rántí lọ́ba ní nínú mẹ́tẹ̀ẹ̀ta méjì ti ṣẹlẹ̀ ẹyọ kan tó kù ṣé Ọlọ́run kọ́ ló sọ ni kò ṣe jẹ́ kó ṣẹ ni àbí òun lòun fà á ni àbí ó ní ìdíwọ́ ṣẹ́tìrì ìgbà mí Ọlọ́run a máa sọ̀rọ̀ tí ènìyàn ò ní jẹ́ ó ṣẹ ìgbà míì ọ̀run àpáàdì gangan fúnra wọn lè dìde láti takò ọ̀tọ̀ làwọn yẹn ṣùgbọ́n eléyìí tá a sọ yìí àwọn tí ẹ̀mí ẹ̀tàn wọnú wọn tí wọ́n sì ń tàn wá ọ̀nà wo lọ̀nà àbáyọ ìyìnrere Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkejìlá John chapter 16 number 12 John 16 number 12 ó ní mo sì ní ohun tó pọ̀ láti sọ fún yín ó ní ṣùgbọ́n ẹ̀yin kò lè gbà ní àkókò yìí I have yet many things to tell you but you cannot bear them now àmọ́yé ọ̀kan ní àṣírí tí Ọlọ́run fẹ́ tú fún ẹ̀yin ará alẹ́ nípa àwa ìránṣẹ́ Ọlọ́run nípa àwọn báyìí l'Olúwa wí mo sọ fún arábìnrin kan mo ní ẹ kọ́kọ́ gbàdúrà nípa mi náà ẹ gbàdúrà nípa mi ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run nípa mi ohun tí Ọlọ́run bá sọ fún yín nípa mi òun ní kẹ́ ẹ tẹ̀lé ẹ lóòsà àmọ́yé àṣírí tó jinlẹ̀ lẹ́lẹ́dùmarè ọba jíkẹ́ ayé àsàkẹ́ ọ̀run ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ tó kùkù kan ò lè borí rẹ̀ ló fẹ́ fi hàn wá púpọ̀ àwa tá a wà lórí Facebook lórí ẹ̀rọ ayárabíàṣá nínú ìjọ káàkiri nínú ayé ló jẹ́ pé ẹ̀mí ẹ̀tàn bíi ti gba ayé àwọn wọ̀nyí ló ń wọnú wa sọ̀rọ̀ báyìí l'Olúwa wí pọ̀ káàkiri Olúwa wo ló sọ̀rọ̀ bó o lọ ṣe fẹ́ mọ̀ pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun lè sọ̀rọ̀ bó o lọ ṣe fẹ́ mọ̀ Olúwa tí sọ̀rọ̀ nítorí pé kò sí ẹ̀mí mímọ́ nínú wa mọ́ kò jẹ́ ká mọ̀ ẹ̀mí ẹ̀tàn tó bá sọ̀rọ̀ ẹ̀mí ẹ̀tàn ti pọ̀ lóde kí Jésù tó dáyé nìyẹn o kó tó wáyé ní àwòrán ènìyàn ó ní ẹ̀mí ẹ̀tàn ti wọnú àwọn wòlíì tó ti ó ní they are enticing people. That is why you discover that there are so many prophetic words that will entice you. And you know what? The prophetic word, or when God is speaking, word from God will give you hope, but it does not entice you. Hello? It is the word, prophetic word of lies that entice. Only I will enter into his prophet and I will entice him. I will enter into his prophet, the spirit of lies. Say, I will enter into his prophet and I will entice him. Have you been enticed? How can we discover the spirit of lies? Bó la ṣe fẹ́ mọ̀ àwọn ẹ̀mí ẹ̀tàn yìí. Bá mi sí Bíbélì rẹ. Sí ìyìnrere ti Jòhánù. Ìyìnrere ti Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìlá. Orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìlá. John 16 number 12. Báwo la ṣe lè mọ̀ ẹ̀mí ẹ̀tàn tó ń sọ̀rọ̀ jáde pé báyìí l'Olúwa wí látẹnu àwọn wòlíì, evangelist, apostle, pastor tí ẹ̀mí ẹ̀tàn ti wọnú wọn? Báwo la ṣe lè wọ̀?
Olúwa kò ní kó má dá sí iṣẹ́ Olúwa, kò ní kó má sow seed síbẹ̀. If you are led by God, a woman said he was watching a program and God laid into her heart that she should buy a set of chairs for the church. They do not contact him. He was watching them from the media. And she received the word of wisdom from the Lord by herself. As she takes step. It was after she purchased all those things that she now called the pastor. Kì í ṣe pé báyìí l'Olúwa wí, ránṣẹ́ àdọ́sìn méjìlá síbí, a fi ọgbọ́n orí tó ìjọ wa, a sì ń kó bá yé àwọn míì. A fi ọgbọ́n orí kó àwọn èèyàn mára, a sì ń dalé àwọn míì rú. A fi ọgbọ́n orí kó èròjọ, a sì ń ba ìṣẹ̀dá àwọn èèyàn kan jẹ́. Báyìí l'Olúwa wí, sí Olúwa lè sọ̀rọ̀ ní gbogbo ìgbà tá a sọ pé Olúwa lè sọ yìí. Àbí ẹ̀mí ara, àbí ẹ̀mí ẹ̀tàn tó yọ̀ǹda ara rẹ̀. John chapter 16, number 12. I still have many things to say to you, but you cannot bear them now. Mo ní ohun tó pọ̀ láti sọ fún ọ, ṣùgbọ́n ẹ kò lè gbà á nísìn, àgọ́ ara ò lè gbà, torí pé àgọ́ ara yìí kò fẹ́ òótọ́ náà àfi tí a bá gba ẹ̀mí mímọ́ láàyè. Ọlọ́run ṣetán láti ta ìmọ́lẹ̀, ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀. Ọlọ́run ṣetán láti ta ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ tí ń jáde. Màlẹ́kẹ́ bò dàyàzà. Ọlọ́run ṣetán láti fọ ìjìnlẹ̀ hàn. Ọlọ́run ṣetán láti fi ìran ìjìnlẹ̀ hàn. Ọlọ́run ṣetán láti gbé ọ débi tó lérò. Bó máa dé tó bá fàyè gba ẹ̀mí mímọ́ láì sí anybody tó máa tàn ọ́. Kí ni àwọn lè ṣe tá a fi lè bọ́ lọ́wọ́ báyìí l'Olúwa wí ẹ̀mí ẹ̀tàn yìí? Ẹ já lọ sí ẹsẹ̀ ìkẹtàlá. John chapter 16, number 13. However, when he, the Spirit of truth, has come. Nítorí náà, nígbà tí ẹ̀mí òtítọ́ ni bá dé, ẹ̀mí òtítọ́ ni bá dé. Sotiri, Bíbélì gan ti yà sọ́tọ̀, ẹ̀mí irọ́ wà, ẹ̀mí òtítọ́ wà. Nítorí náà, nígbà tí ẹ̀mí òtítọ́ ni bá dé, when he, the Spirit of truth, has come, he will guide you into all truth. Nítorí náà, nígbà tí ẹ̀mí òtítọ́ ni bá dé, yóò máa tọ́ sí ọ̀nà òtítọ́. Kí wá ní ẹ̀mí òtítọ́ ni tí ó tọ́ sí ọ̀nà òtítọ́? For he will not speak of his own authority. Torí kò ní sọ nípa àṣẹ ara rẹ̀. But whatever he heard, he will speak. Ṣùgbọ́n tí ó bá gbọ́ látẹnu Ọlọ́run nìkan ni ó sọ. And he will tell you things to come. Yóò sì máa sọ fún ọ nípa ohun tí ó ń bọ̀. Kọ́tọ́ di pé ẹnìkan máa parọ́ fún ọ pé báyìí l'Olúwa wí, ẹ̀mí òtítọ́, ẹ̀mí Ọlọ́run tí wọ́n fàyè gbà yẹn yóò ti sọ fún ọ pé onírọ́ ni pásítọ̀ yẹn, irọ́ ni o, èmi kọ́ mo sọ̀rọ̀, má gbọ́n tó bá sọ, èmi kọ́ mo rán o. A ti tú àṣírí fún ọ. Gbogbo ènìyàn kọ́ ní gbóhùn Olúwa, ṣùgbọ́n kò sí ẹni tí kì í lálàá. Òkùnkùn ní máa ká àlá kó kó má bàa rántí tí wọ́n fi hàn ọ́. Wo àlá rẹ, kò sí àlá tó láti ò ní túmọ̀ sá. Sátánì lè dàrú, gbọ́ mi, ó ì ní túmọ̀. Wọ́n lè ká kó kó má rántí. Wàá wá ṣàkíyèsí pé lọ́jọ́ tí àwọn kankan bá ṣẹlẹ̀, wàá wá máa wò pé ó dà pé mo ti rí kíní rí. Á wá dàbí pé nǹkan yẹn ó ti rí ó ti ṣẹlẹ̀ rí. Torí pé wọn ò jẹ́ kó rántí títí di ìgbà àkókò tó ṣẹyẹ. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ká sì fàyè gba ẹ̀mí mímọ́. Báyìí l'Olúwa wí, tó ti kó sínú ẹ̀, tó ti gbogbo tó ní tó ti gbè sínú ẹ̀. Wò ó, bóyá ìwọ ló tiẹ̀ ti parọ́ mọ̀ràn sí Ọlọ́run, ó ti parọ́ mọ́ àwọn pásítọ̀. Ó lọ fẹ́ mi ni, ó lọ wá bá mi sùn ni, ó ti parọ́
kò ná Ọlọ́run kankan láti dáríjì ọ́ o bóyá òun ló jẹ́ kí ẹ̀mí ẹ̀tàn náà kó máa tàn ọ́ ó ti wọ àwọn akẹ́kọ̀ọ́ tó ti ṣe sẹ́yìn ó jẹ́ kí àwọn wòlíì tí ẹ̀mí ẹ̀tàn wọnú wọn kárí bí mú ìwọ náà tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ó ní kò sí ẹnikẹ́ni tó tọ̀ mí wá tí èmi ó tanù bó ti wù kó rí ó ní ẹnikẹ́ni tó bá mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀ ó ní olótìtọ́ àti olódodo ní èmi Ọlọ́run láti ṣe kíni láti dáríjì yìí tó bá ti jáwọ́ ẹ̀ṣẹ̀ tó sì kọ̀ sílẹ̀ bẹ̀rẹ̀ fún ẹ̀mí mímọ́ mọ́mì láti alẹ́ yìí lọ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ fún ẹ̀mí mímọ́ sà bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ fún ẹ̀mí mímọ́ wàá rí wípé gbogbo ibi tó ti ń tàn ọ́ tẹ́lẹ̀ gbogbo tó ti ń náwó tí ò yẹ kó ná gbogbo ibi tó ti gbé nǹkan ìní rẹ tó ti gbé tọrọ fún ibi tí ò mú èso jáde wàá rí pé kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́ ìránṣẹ́kùnrin kan ló sọ fún mi pé pásọ̀ kan sọ fún un pé ẹ̀mí Ọlọ́run ní pé kó fóun ní mọ́tò ọwọ́ ẹ̀ pé ẹ̀mí Ọlọ́run ní kó fóun ní mọ́tò ọwọ́ ẹ̀ ìyẹn dẹ̀ ó dẹ̀ wò pé ntọ́lọ́run bá fi sọ bẹ́ẹ̀ látẹnu bàbá wa n'Olúwa ó bá gbé mọ́tò lẹ̀ pásítọ̀ kan dẹ̀ wà lábẹ́ pásítọ̀ bàbá tó sọ̀rọ̀ yìí bàbá rẹ̀ nínú Olúwa tó sọ̀rọ̀ yìí pásítọ̀ kan wà lábẹ́ ó ní ẹ̀mí ọ̀hún wá sọ pé pásítọ̀ tó wà lábẹ́ pásítọ̀ yìí ni òun dẹ̀ fẹ́ kó fún ní mọ́tò ó lọ́wọ́ wò pé bóyá pásítọ̀ wa fẹ́ gbé fún wọ́n fẹ́ gbé lé táwọn lò fún pásítọ̀ yẹn ni ó bá gbé mọ́tò yìí ó bá gbé fún bàbá nínú Olúwa rẹ̀ ó ṣe kò ṣe méjì kò ṣe méjì eléyìí tí ó ń lò ó bá gbé fún ìyàwó kí ìyàwó gbélé tó ń lò kó gbé fọ́mọ pásítọ̀ lábẹ́ wọn kò ní mọ́tò ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Nàìjíríà nílé olú iléeṣẹ́ ìránṣẹ́ wa tí Ọlọ́run ti pàṣẹ mi ọmọ yín dá sílẹ̀ ní Nàìjíríà mo pè ìránṣẹ́ Ọlọ́run kan wá láti wá ṣiṣẹ́ ìránṣẹ́ arábìnrin kan wá sínú ìpàdé orí òkè wa ó ní ẹ̀mí Ọlọ́run sọ pé kó ń so síìdì mọ́tò space bus kan fún ministry èmi á dẹ̀ máa fàyè lẹ̀ pé kí wọ́n attend sí tí n bá pe ìránṣẹ́ Ọlọ́run wá wọ́n máa fàyè lẹ̀ pé kí wọ́n cancel àwọn èèyàn bóyá o fẹ́ rí ìránṣẹ́ Ọlọ́run fẹ́ kán gbàdúrà fún ọ ló bá sọ fún àlejò wa pé ẹ̀mí Ọlọ́run ní pé kó ń gbé mọ́tò fún evangelist àti iṣẹ́ ìránṣẹ́ wọn ní ìránṣẹ́ Ọlọ́run wá ní ẹ̀mí Ọlọ́run sọ fóun wípé kó gbé mọ́tò yẹn wá pàdé òní hòtẹ́ẹ̀lì ibi tí alọ́ọ̀jì òun sí pé kó ń gbàdúrà lé mọ́tò yẹn kó tó gbé fún evangelist ìyẹn dẹ̀ nípa tí ń bọ́ sí pẹ́mi Ọlọ́run náà ni evangelist àti ministry náà kó fẹ́ gbé fún ó bá gbé mọ́tò lọ sí hòtẹ́ẹ̀lì ó bá gbé mọ́tò lọ sí hòtẹ́ẹ̀lì alọ́ọ̀jì ìránṣẹ́ Ọlọ́run yìí sí irú ẹ̀mí wo ní gbẹnu wá sọ̀rọ̀ kí la ti fi ohùn Olúwa kó bá yé àwọn èèyàn sí tó kò sẹ́ méjì bó ṣe gbé mọ́tò débẹ̀ ohùn Olúwa ń gbàdúrà lé ohùn Olúwa ní pé kó fi mọ́tò rẹ̀ pé tí evangelist bá ti dé wọ́n máa gbé fún wọn tó ṣé evangelist òkúkú máa kankan lẹ́yìn ọdún kan gbáko lẹ́yìn ọdún kan ní ìránṣẹ́bìnrin bá pàdé mi lójú ọ̀nà ó bá dá mọ́tò mi dúró dádì mo fẹ́ rí yín ẹ pàdé mi lórí òkè ṣèbẹ́ ti fẹ́ dórí òkè ẹ̀yin ará ilé mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sọ̀rọ̀ yìí ńgbà tá a máa dórí òkè ó wà ní ọ́fíìsì mi àwọn pásọ̀ bá mú wọlé ó ní dádì nǹkan ò yí padà ohun tọ́lọ́run lòun ó ṣe gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dàrú sí ni mo ní kí ló dé ó ní mọ́tò tẹ́ẹ̀mí Ọlọ́run kó ń gbé fún yín tó ń gbé fún yín náà mo ní èmi ó ní mọ́ ẹ̀mí Ọlọ́run kó ń sọ sí di mọ́tò fún yín àti iṣẹ́ ìránṣẹ́ mo lẹ́mi ò rí mọ́tò kankan ó ní mọ́tò yẹn pé ńgbà tó ń gbé wá ṣẹlẹ̀ tí prógámù kan tẹ́ ṣe ńgbà báyìí tọ́ọ̀sì méje mo ní bẹ́ẹ̀ ni ó ní ẹ sọ pé Olúwa sọ pé báyìí mo ní bẹ́ẹ̀ ni ó ní ẹ̀mí Ọlọ́run bá òun gangan sọ̀rọ̀ òun dẹ̀ sọ báyìí kàṣá báyìí káwòdì fún pásítọ̀ tí a gbé wá mo ní wẹ̀ èmi ò mọ̀ kankan ń pa ẹ o ẹnìkan kò jíṣẹ́ kankan fún mi ò dẹ̀ rí mọ́tò kankan màmá ìkáwọ́ mọ́ rí pé àwọn náà sọ pé Olúwa sọ pé kò ń gbé wá wọ́n ti fẹ́ gbé wá fún wọ́n ti fẹ́ gbélé wọ́n ti fẹ́ kọ́kọ́rọ́ fún wa lọ́jọ́ yẹn ó ní nǹkan ti bàjẹ́ nǹkan ti dàrú ibo la bí ẹ̀mí Ọlọ́run dé báyìí lolúwa wí kí la fi ń ṣe fáwọn ènìyàn torí pé wọ́n ti respect wa
wọ́n respect ọjọ́ orí wa, wọ́n respect stature wa, wọ́n respect ẹ̀bùn wa, wọ́n respect ipò tá a wà. Àwa ń fi ẹ̀mí Olúwa báyìí l'Olúwa wí, a fi ń jẹ wọ́n, àwa fi ń kó ọ̀rọ̀ jọ, à ń febi pa wọ́n. Ẹ gbàgbé tí ìwé Èsíkẹ́lì wí, woe unto the prophets who are to feed the flock but afflicting them. Ègbé ni fún àwọn wòlíì, àwọn olùṣọ́ àgùntàn tó yẹ kí wọ́n bọ́ àgùntàn, ṣùgbọ́n tí wọ́n pa àgùntàn lára, tí wọ́n tún jẹ àgùntàn. Àwọn tó yẹ kó jẹ́ olùṣọ́ àgùntàn tó wá di olùjẹ àgùntàn. Ó ní nǹkan ti bàjẹ́ sá, nǹkan ti dàrú. Mo ní mà, mi ò mọ kankan. N bá gbé fóònù, n bá pè ránṣẹ́ Ọlọ́run yẹn. Hello sir, arábìnrin kan wà níbí báyìí kàṣà. Wọ́n ní no ẹ̀sà, àwọn ẹ̀sọ́ pé ẹ̀mí Ọlọ́run kan gbé fáwọn. Wọ́n bí ẹni lára sá, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ sọ báyìí. Mo ló dá, kò sí wàhálà. Madam, Ọlọ́run táwa ń pè tá a mọ̀, Ọlọ́run tí ń gbọ́ àdúrà ni. A sì máa wọ ọkàn ènìyàn láti dáhùn àdúrà èèyàn gbà mìíràn. Ẹ lè sọ lórí pẹpẹ, ẹ yí ìránṣẹ́ Ọlọ́run, ẹ lọ gbàdúrà fún màmá yẹn. Wọ́n ní bàbá, mi ò gbọ́ o, mi ò pé o, èmi mo gọ̀jù o, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Torí bẹ́ẹ̀ sunkún wá sórí òkè àánú dẹ̀ máa fọ̀n fún ayé yín ní tó ti dàrú àtò fún ògo Ọlọ́run nǹkan ìmọ̀ tó kí ni a wá nílò tí a ó fi bọ́ nínú ẹ̀mí ẹ̀tàn yìí? Ẹ̀mí mímọ́ ni o, ẹ̀mí mímọ́. Ẹ̀yin ará lé, tó o bá ti ní ẹ̀mí mímọ́, tó o bá fàyè gba ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀tàn báyìí l'Olúwa wí, wàá bọ́ nínú ẹ̀. O ní náà àná dànù, o ní ṣe àṣedànù, o ní bọ́ sí àwọn lọ́wọ́ ẹlẹ́tàn, o ní jẹ gbèsè, o ní rìnrìn àjò tí ò yẹ kó rìn, o ní dáwọ́lé tí ò yẹ kó ṣe, o ní gbégbèsè tí ò yẹ kó gbé. Mo dẹ̀ gbàgbọ́, mo gbàdúrà pẹ̀lú àṣẹ Olódùmarè pé ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò sì wọnú ayé wa. Gbogbo tó ti dàrú ẹ̀mí máa tún tò lágbára Ọlọ́run kẹ́wọ́. Tó èyí náà ni mo máa fi ṣe lọ lónìí. Lálẹ́ ẹ gbàdúrà dáadáa, ẹ bèrè fẹ́ mi mẹ́kẹ́ tó sùn, dáríjì mi Olúwa, gbà mí lágbàtàn, yọ̀ǹda ẹ̀mí mímọ́ rẹ fún mi. Èyí ni kò bèrè fún, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ó dẹ̀ dá mi lójú, ẹ̀rí ló máa tẹ̀lé. Èyí náà làwọn fi sí lọ. Lọ́rẹ̀ tó yẹ tó wa Kìrìsìtẹ́nì ìgbàanì, ojú tẹ́ fi ń rí mi kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ilé onílẹ̀ yọ̀nù ní Nàìjíríà ò ní níyín, ẹ̀ ò ní rẹ́gún, ẹ̀ ní rógún ẹkún o, ogún ọ̀fọ̀, ogún ìdààmú, àṣetì kò ní jẹ́ tiyín, orúkọ Olódùmarè. Tó iná ni mo fi ń ṣe lọ, mo kí amójú ẹ̀rọ mi gan padà Wálé àti my brother Samuel, gbogbo yín náà ni mo kí pé ẹ kú iṣẹ́ mi gan ni, Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́. Ibi tí Ọlọ́run mú yín lọ aláàtì rán rere ayé yín dandan náà ni yóò ṣẹ. Mo kí sister mi Ọ̀wọ́nbánkẹ́, my wonderful pretty sister, God bless you, it shall be well with you in the name of Jesus. You will fulfill God's purpose on earth in Jesus' name. Tó bàbá wa pátápátá bámbàm olórí iléeṣẹ́ ABN television, mo kí yín o pé agbára Ọlọ́run yóò máa pọ̀ sí fún yín, iléeṣẹ́ yóò ní jóná, yóò máa gbòòrò sí, yóò máa fẹ̀ sí, yóò máa ga sí ni lórúkọ Ọlọ́run Olódùmarè. Tó èyí náà ni mo fi ṣe lọ, ojúmọ́ ayọ̀ náà ló máa mọ́ gbogbo wa, ó tún dọjọ́ mẹ́jọ, ire o.